èjì mú kùkù rodò èyí ní láyé rírìn édébòrò dẹ̀ṣẹ̀ mọ́ òtúndé. borí ẹni bá kádùn káṣọ pẹ́ fọ́bà rere tó dání sí o. torí búburú ìlókun gbogbo ọjọ́ gbogbo wọ ọlọ́run ọba níra wá padà lọ́wọ́ ibi tó kún gbogbo ọjọ́. Ọpẹ́yẹmí Mary Ọlátọ́gbé wá bọ̀ lóògùn ọdún o. Òní ọjọ́ ìkọkànlélógún oṣù kẹjọ ọdún ìní ṣàyájọ́ ọjọ́ tó délé ayé. Kú ọmọ dáṣẹ́ ara mi jẹ́ rárá o. Ọkọ rẹ̀ olówó orí rẹ̀ Honorable Victor Tọ́míwá lọ́rọ́ mi ń wá bí. Ọmọ ẹlẹ́rọ àjẹjà sanra ńlọ́bẹ̀ mi lọ́wẹ́. Ó ní àlámọ̀kẹ́. Òní yìí ní ṣàyájọ́ ọjọ́ ìbí olólùfẹ́ mi. Ó ní nìní sùn wọn lẹ́jọ́. Ó ní ọ̀kín ló rẹwà jù láàrin ẹyẹ. Ó ní Ọpẹ́yẹmí ló rẹwà jù láàrin gbogbo obìnrin tí ń bẹ nínú ayé mi. Ó ní bá a bá wá róbìnrin tó rẹwà bí Ọpẹ́yẹmí ńkọ́ o. Ó ní wọn ò lè ní ìwà bí ayò ọkàn mi. Ó ní oníwà tuntun bí àdàbà yìí ní ṣe. Ó ní afẹ́rìnmúsẹ́ mọ́kàn mọ́lẹ̀ ni. Ọpẹ́yẹmí Mary Ọlátọ́gbé wá mọ́ gbọ́ bí mo ti wí o. Àtẹ́rẹ́ ló gẹ àpọ́nbẹ́pọ̀ rẹ èyí fún jòwó arẹwà lóbìnrin. Ilé ńlọba wà àkọwòde ẹ̀jùlé ńlọba wà àkọwọ̀ ọ̀dẹ̀. Yàrá ńlọba wà àkọwọ̀ gángan lé. Torí ire ni mo fi pèrè rẹ ọkọ rẹ lọ́rọ́ mi wá bí. Tọ̀míwá ní kí ọbí ológun ẹrú o. Adé orí rẹ̀ ó ní kí ọbí oníwọ̀fà ọgbọ̀n. Mo ní mo mọ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Ìkẹ́rẹ́ Èkìtì níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìkẹ́rẹ́ òye nílé Adólágún. Ọmọ wa ọmọ ẹkùn. Ọmọ olókè méjì ìtakọ̀tabo. Olóṣùn ta ọ̀run kẹrẹ. Ọ̀rọ̀ lẹ̀ bábá wù sí. Òkèrú yàyọ̀ kí mi yá fún náà o. Òkè pa àràpọ̀ wọn sọ̀rọ̀ àdùtà nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ òkè sún òsórí rẹ̀ mọ̀yá ló sùn ta. Ọmọ ilé ó jẹun rẹ̀. Ọmọ èrùkúlù jì. Ọmọ àbágbà